Ìgbá, Ìgbá, Igba, Ìgbà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yàtọ̀ gedegbe ni wọ́n bá jọ ń jìjà àgbà. Ìgbá ní òun dùn lọ́bẹ̀ kí wọ́n má ṣe fi òun wé Ìgbá láéláé. Ìgbá ní tó kò burú kò bàjẹ́. Òun ṣe bu omi fún ọmọ adarí hunrun mu àmọ́ kí wọ́n má ṣe fi òun wé Ìgbà owó. Ìgbà owó rẹ́rìn-ín ó ní àti Ìgbá àti Ìgbá òpònú ni wọ́n. Ó ní òun Ìgbà owó gbogbo ẹ̀dá ló ń sáré owó kí wọ́n má fi òun wé Ìgbà. Ìgbá wá ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta gọ̀ àti Ìgbá àti Ìgbá àti Ìgbà owó gbogbo wa là ń gbìyànjú àti lògbà rere ló dífá fún wípé kò sí ohun tí ń bẹ láyé yìí tí ò wúlò. Ìgbà ló dára jù kí á lògbà rere. Ìwọ tí ò ń wò mí lọ́wọ́lọ́wọ́, ìgbà tí ò ń lò ṣé ìgbà rere ni àbí ìgbà ibi? Gbogbo ìgbà tí ènìyàn bá lò sílẹ̀ ni yóò sọ irú ìgbà tí ọmọ rẹ̀ yóò lò tàbí tí yóò jèrè lọ́jọ́ ọ̀la. Ó jẹ́ lo ìgbà re kí Ìgbá àti Ìgbá àti Ìgbà ó mọ́ lo ìgbà rẹ sọnù kó mọ́ bá di onígbà àná. Ewì yìí wá láti ẹnu bàbá Akile nígbà tí Dele A Sonubi ṣe àkọsílẹ̀ rẹ̀ tí èmi Lumi olóòtú àgbà sì ṣe gẹ́gẹ́ bí fọ́nrán síta.